lo ba awon ti o ti o le ba soro sugba eni to gbe die to mo ren to mo wa e to mo ri e to ba control e eru ayeraye ni e o de ma se ruku to re ni gba ele o ma se ruku ti a ba se ti Yoba, Badadu, Tawe Yatoku, na Tabawa, La Yara, Shebi, Nigeria, Nisi, I want Igbo, one law, one law. Eh? I want Kanampe, one middle beltas, middle belt. Eh? I want Big Bedway Plato, Losi, Losi Kwara Kogi. Se Awusa la won yen ni abi Fulani won se ran Awusa won se ran Fulani te ba de wo le te we no ko awon ti won fi iya je ju ni Nigeria le ni yato si ya pe won se nkan ti a fe fun wa ni sale bi tan kan lo n pa ni pa ya Benue State wa be e gbo nti gomina won so o so bayi o mi n bo loju e eh iwo ti mo mo gomina yen niyan awon gomina niyan eh ko pe tori o wa ni ipo orowo je ko de da keko ya mo je awon iyen won lo ba ninu oko e won fe pa sibe na we escape ni e wo ye yan tan pa ni Benue tan pa ni Plateau eh ki kaluku ba dilemu e ko lerele ki kaluku di ko mo bi o se so ile re sugbon gba ta ba ni agbara lo oke bi kan ti eni e o de ki afun gbogbo an to joba le lori bi papa ya lo lori ni awon ologbon ti olohun dogun fun anile yoruba won gba ona to yato si iban tabi anything to yato si agidi won gba lowo awa ti a lenu a n fi ajua ti fun won ki olohun fun won se won saseyori Sunday Igboho to daruko hun ki so ma le ni keyan ma pa iran eyan so jijo tan ba pa emi gangan ni to gbeja ara mi ni won para le Sunday Igboho to wo yan ko so mo re ni Nigeria but o ni ebi si Nigeria o de mo pe bi awon omo tohun to n bi bi won se dia si hun na ni awon ebi hun dia si ohun therefore kan meni kan kan pa ni oke ogun ko ani to ji pe ko si omo ohun Nigeria ko de mo pe to mo ba wa Nigeria ah wa gbeja kan ma ko lu omo ohun o o wa ri gbogbo omo ile yoruba gbogbo omo ile yoruba Sunday Igboho ri won bi igba ti omo ti e to wa labroad oju to fi wo ni yan pe ko ye kan ma po me nikan ko ye kan lo pa baba e nikan kan de mo gi kan kan nikan laya to yin bo lu pe ko to o wa voice out in to se loju temi o oda e to de in le bi a se ko lo peru lo le olorun ade fun se ewu to eru ton ba o awon kan ni pe se ti yoruba wa tu da duro a tun ni ko si wahala tani osu lori ki lo kan won pelu yen ki lo kan won Benin Republic ko to Oyo State ko to Osun State Benin Republic Togo Republic ko to Ogun State
e be ma meru na ke to ta fa do igba te ba nda ile yoruba le ti awon ti de ma se control won me ni to ye igba ele to ye yo se igbo baba fun tan ko na to yan enje o ma bo so di poni e je ka bi yoruba de satan ka wa mo en ti yo so lori emi oni na ka si enikankan tori to lowo tori to kawe tari bi onipo tabo ti seri un o le je omo kekere